Allah.
Yes. Yes. Yes.
Jibril wa de ngba ti malaika Jibril wa de ba nabi wa Muhammad sallallahu alaihi wasallam sey ti anabi o riri bo se jani malaika Jibril bai tanabi wa le si ngba sallallahu alaihi wasallam anabi wa bele si ngba sallallahu alaihi wasallam anabi wa bele si ngba sallallahu alaihi wasallam malaika Jibril wa so ba nabi se ikra anabi wa bele si ngba Allah Nabi wa sakuru nda Nabi wa sadele Allah ya Nabi dele and Nabi wa sofu ye ye o ko sawole no yani kilo de oni mo ni kankan oni kete oni sam mele ni to se ni eta shopo mi eta shopo mi o abe si ni ta shopo na mama Allah ya Allah si ni ta shopo Nabi wa ta shopo Nabi ti alimatu sadia o tu wa mbele fe iwo mo mi so si ri nto ri olohun si ni o wa pada lo baba sheu muhammad bu seri oun le le ja pada gba ninu gunba na iya na mama wa sare lo ba oni iwa baba omo mi ma lo wo ni kan bayi baba ni o la mi so baba wa tetu ale to ma fin le lo agbadagba o wa de wa wole ta na mama sallallahu alaihi wasallam o wa ni ko mu ese na wa ngba ti won mu ese na wa o wa putu ade na sori na ofin o wa pele lo wa na be sallallahu alaihi wasallam oni so siri nkan to ri ana mama lo wu siri ah ori oni hadiya to kubra oni eni ti an eni ti omo re yin ri tinri o si eni ti tu ade ti mi ma se ke se so fun ke le ase anabi ti won ni o ma wa ni beyin aso odo ti eni yo gba wa o ni lati ta to ti gbo oro na se muhammad bo se lohun ti n be olohun pe ko lohun ko je ko ru ko je ko fojo kan ni ana mama sala ya sali wa sallama da Olorun wa ba ti o wa gba yin je lana ti o gba yin ru
Ẹrú sí ọlọ́run ọba lọ́pọ̀
lọkùnrin àti lọbìnrin njẹ kini ti emi ati e ti siwaju olohun omo ti an soro re yi bona o jade bayi omo 33 years alhamdulillah ohun na ni gbe bi osu kan seyin ohun na wa lala fi ara allah olojo le de o mu lo baba wa da soro re yi baba wa maulana Sheu Ali Arazimi Babana Nimu a Pantisiania Tilly Awusani Nikano Nikano Babana Deco Babana City Pakoda Ninkabu said better saying you can know our father Maulana Sheu Said of Babu Vida. I want to judge the lion. I want to enjoy the life. Nimwe, but Tijani, our president Tijani, a football Niger state. Baba na fire, I want to blow. Elu si ola ola kuni ati lo biri. Awa galaba, koba ibe. Awa bafa, wong jase bayi. Awa galaba, elu mamba wani, wama kufu adu aduri to. Awa galaba, fat wong jase leya kofi. Ọlọ́run máa jẹ́ kí ikú wọn kó jẹ́ kò sí ibà fún wa. Àmì. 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 Àwọn àgbàlagbà tí wọ́n ń jáṣẹ̀ yìí, ọlọ́run má ṣe fún wọn ní àkókò láàrin wa. Àmì. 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 Kila ropa le te ba ni waju Olorun gbogbo ba ti se u ba nba wa soro nbi amada bi pe won bu amada bi pe won soro si wa ni se idi won se won so deleni won lo ba ti lo la se die na ma joko si bayi eru so Olorun lokun ati lobirin a ni ga ma se faaji keje bi pepe ni won ba te ba ma se ṣùgbọ́n gbogbo nǹkan tí a bá máa ṣe ẹjọ́ bá máa rántí pé àlèmọ́ tó bá gbọ́ ní ọ̀pọ̀ ń lò náà sọ dáàbì lòwò ikú ojú ọ̀nà kan ṣoṣo ní. Àlèmọ́ tó bá gbọ́ ọ̀pọ̀ ń lò náà sọ dáàbì lòwò. Yati Bakitan. If you go my yosin, Alema to Babo. If you go my yosin, and you can go see any more. What are you doing? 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 What are Sare a ma so pe iwo ti won gbe ko ijika ti won gbe bo to ba je pe daada lo nba bo leni o se daada npa to wa laye en to ma de ba nu emi sare leni ere daada to se laye lo ma je ama won yin se ra fo se ra ama to ba je se ibi lo fi gbogbo ko se aye e to lo laye ibi lo fi se
pẹlú ògùn ọlọrun ìyà tó lékè pa ìwọ náà gbà pé kò sí ibi tó tí ẹ ń pọ tó sáré já sáré. ọlẹ́wọ́ ọ̀tún bá bọ̀. ibi ká ní ojú ọ̀nà kan ní. wọ́n kò lọ náà sì dá ìlú hàn. òun wa bájọ́ náà lágbàdo kọjá. yálẹ̀ dá sí rọ̀bà.
Bẹ́ẹ̀ náà làwa náà máa gbèsè
Baba,
shelter from Baba. Quran ni pe ni oko wa